ohun kan ló ṣe kókó. Ká wá ìjọba Ọlọ́run, ká sì wá ìfẹ́ pẹ̀lú gbogbo ènìyàn àti Ọlọ́run wa. Ká lè gbọ́ káàbọ̀ ọmọdọ̀ rere. Ọpẹ́ ni fún Olúwa Ọlọ́run wa, nítorí tí ó ṣeun, nítorí tí àánú rẹ̀ dúró láéláé. Àjọ̀dún ọdún kẹwàá gbogbo obìnrin rere tí inú ìjọ Love of Christ Chapel International Ministries ló wọlé dé wẹ́rẹ́ o. Tọmọdé tàgbà tarúgbó tòmídán ẹ máa bọ̀ ní Mercy Campground Abúlé Ọba Makangi Magboro Logun State. Bẹ̀rẹ̀ láti ọjọ́bọ̀ ogúnjọ́ oṣù karùn-ún títí di ọjọ́ Àìkú ogúnjọ́ lé mẹ́ta oṣù karùn-ún ọdún 2021. Àkòrí ohun kan ni a kò lè ṣaláì ní àwọn ìránṣẹ́ Ọlọ́run tí yóò máa ṣiṣẹ́ ní àwọn ọjọ́ náà ni Pastor Yinka Oṣuọlálé, Pastor Rántí Adéjùmọ̀, Pastor Olúwọlé Roland, Pastor Mrs. Olúyẹmí Arámọ́láràn, Pastor Mrs. Akíndélé àti ọ̀pọ̀lọpọ̀ ìránṣẹ́ Ọlọ́run jàǹkàn-jàǹkàn tí Olúwa yóò lò. Olùgbàlejò ni Prophet Peter Adeniyi àti Pastor Barrister Grace Olówó-Pọ̀rọ̀kú. National Women Retreat ti ìjọ Love of Christ Chapel International Ministry. Àjọ̀dún ọdún kẹwàá, má ṣaláìdébẹ̀.